e ma se je ko ya yin lenu o. Hey, adukan lo do Olorun. Je be se wo leyin wa yi, ilu dasazume la nlo lote yi. Gbogbo eyan mo ko se patapata ko ngodo tin be ni ilu Sakiti ati ni gbogbo agbegbe re, a mo kin ko rire. Be ni adukan lo do gbogbo awon oga ti won tewo gba wa, akiyi e seun gidi gan ni. Ani ilu dasazume la nlo lote yi o. Be ni e wo gbogbo eyan mo ko se o ba di premier me. Premier mi odun tan be ninu eyi gege bi ijoba si di la kale fun gbogbo awon ise pe ala ojo ikale fun yin o lati le fi se ajoyo laarin yin be ni o ni se mawuyan o se tan bayi lati ko gbogbo awon oko se nilu Sakiti ati ni gbogbo agbegbe re lo si ilu Dasazume lati lo se kini o lati lo gan ni opolopo nkan ti won riri laye be ni awon machine nbe lohun ti won lo tele ri be ni awon nkan nbe lohun ni nkan alumoni lorisirisi e lo afani ati lo si centre ma centre kan e ta mo si centre balogun e lo be ni e lo si centre kan ti a pe ni centre okuta e lo be e lo si god material be ni ati ka tun kan si ka bi esi lafin e wo opolopo nkan le ni ilu Dasazume ni premier me a ko le ni owo kutu hayi a si pada e ba jowo asale ojo kan na ni left in love anya tiri gbogbo nkan ta so yi onje mawuyan adupa lodo e gidi gan ni gbogbo eyin obi e dakun tojo lohun e ti awon won yi leyin ki won ba lo si ilu Dasa nitori wipe e kan so laarin odun ni e wo awa pada dupa lodo onje nitori wipe hey owo ta fi lo si ilu Dasa amo ta si fi nbo amo amo onje yi ati alo ati abo o so gbogbo e di apo marun ko fe gbagbe apo marun lo lowo awon omo ha adupe lodo onje mawuyan e to sise ire biribi yi fun gbogbo awon okose ni ilu Isakete ninu owo apo marun yi na ni onje yo tun pada yo ninu e san owo fun awon centre yi ko to de gba awon omo yo wonu ile lo wo awon machine awon nkan alumoni alumoni to be ninu ilu yi inu e ni won ti yowo ti won ti san na la fi n be gbogbo eyan omo okose wipe iroyin tamojuba en to ba debe nikan lo le so ilu Dasazume la lo be ni ni bi ti ijoba ile de bele ti se awon nkan mere mere si ni awon nkan to po awon nkan to buhaya eto ye ka lo wo eyan yan wa e da pe mo da ote e tete so tete.